Regálame tu amor, seré tuyo hoy por siempre. Nena, quiero estar contigo. Àyàn ló gbé mi wọ̀ láàárọ̀ yìí. Kí ìyẹn máa jẹ́ ti gbogbo àwọn olólùfẹ́ Ọpẹ́yẹmí jákèjádò àgbáńlá ayé tí wọ́n ń tì wá lẹ́yìn. Wọn ò gbọ́ ohun tá à ń sọ àmọ́ inú wọn dùn sí tá à ń ṣe. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ ọ̀tún ọ̀tún báyìí lòórùn ràn. Gracias a todos mi admiradores alrededor del mundo. Gracias por tu caleno. Gracias. Es mo dúpẹ́. Bienvenido a mi programa aquí. Ẹjẹ́ afẹ́sùpàyọ́lẹ̀ ká tún èdè wálẹ̀ oje. Àkí ìjí káàbọ̀ sórí ètò yín ètò wọ serious issue yẹn lápá bí ọ̀rọ̀ tó ta kókó yín náà rẹ̀ o first major episode. Èdè orílẹ̀-èdè wẹjọ́ padà sórílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ni àtúnkà sọ̀rọ̀ lẹ̀. Ó lágbára lẹ́ni. Ẹ ṣé fún àtìlẹ́yìn fún ètò wa àkọ́kọ́ tá a ṣe oníkálukú sọ torí nípa ètò náà I appreciate ń tẹ́ ẹ sọ ẹ ṣé púpọ̀. Àwọn kan ní ijó mi yẹn làwọn jẹ dòdò rẹ̀. Mo wá sọ pé ẹ tí ì rí kankan à ń mẹ́yẹ bọ̀ lápò àwọn kan ti ń sọ pé dúdú ni àwọn kan ní funfun ni ẹ dúró dè é. Ẹgbọ́ eégún tó wọrí àjà ó là á káyè èèyàn gbọ́dọ̀ mọ̀ wípé kápẹ́tà ní bẹ́ẹ̀nú ẹ̀kú o kò sáré ọ̀run kankan bì kankan bí ò bá dẹ̀ lọ́wọ́ ayé inú ìyàwó àlùfáà ò gbọ́dọ̀ máa bá wọn kọ hip hop láíláí fún àbàdà. Ó lágbára ọjà rẹ̀ bẹ́ẹ̀ bá ti rárọ̀ ọ̀run ẹ̀yin kò nílé dúró náà. Àròjọ́ Musolókun lẹ́nìí a máa ṣe gbogbo ẹ̀ ní kankan pápápá bí àwọn ti bàbá àsọ̀nà. Ní kí la máa gbéyàwó lórí ètò lẹ́nìí mo sọ wípé òní láàkán lu agbámi ètò fáabàdà. A máa na ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ báyìí. Èní ohun tá à ń gbéyàwó lẹ́nìí ọ̀rọ̀ tó ta kókó kan ni. Ọ̀rọ̀ yẹn ó ní mo pè ní ẹlẹ́sìn tó ń ṣẹ̀sìn. Ẹlẹ́sìn tó ń ṣe ẹ̀sìn. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Nílé parí ọ̀rọ̀ yẹn lénìí ṣùgbọ́n a gbìyànjú a bẹ̀rẹ̀ rẹ̀ lágbàlá ní déédéé ibì kan. Ẹlẹ́sìn tó ń ṣẹ̀sìn.
gan-an náà. Àṣà ni ọ̀nà tí àwọn ẹ̀dá ènìyàn àwa ẹ̀dá ènìyàn ọ̀nà tí à ń gbà wùwà. Àṣà ni ohun tí àwọn ẹ̀dá èèyàn kan gbàgbọ́ ní abala abìkan. Ohun tí àwọn ẹ̀dá ènìyàn yẹn dúró fún àṣà wọn náà ni. Àṣà ó tún a máa jẹyọ nínú bí àwọn ènìyàn ti ń sọ̀rọ̀ wọn a sì máa fi lé àwọn ọmọ wọn lọ́wọ́ láti ìran kan dé èkejì. Àṣà ó jẹ́ ohun tó ṣe pàtàkì nínú ayé ẹ̀dá ọmọ ènìyàn. Torí òun ní í ṣe àpèjúwe oníṣìṣì ń ṣàfihàn irú ibi tí ènìyàn náà ti wá. Ẹlẹ́sìn tó ń ṣẹ̀sìn. Ẹ̀sìn àti àṣà wọ́n jọ lámọ́ra wọn bákan ni. Kò sí bẹ́ẹ̀ ṣe ṣẹ̀sìn tẹ́ kò tí àṣà dànù. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe ṣàṣà tá a yọ tẹ̀sìn kúrò. Ẹ̀sìn ó wá wò tí wọ́n yàn tí wọ́n ń ṣe tí wọ́n yàn láàyò. Àṣà tó ń ṣe ó gbúdọ̀ gbé ẹ̀sìn rẹ lárugẹ ni. Mo sọ pé lénìí ẹlẹ́sìn tó ń ṣẹ̀sìn. Báwo lẹ ṣe máa dẹ́rù wọn mà tẹ́ ẹ bá rí wọn? Ẹ̀sìn tó ń ṣe tó bá ti mú jàgídíjàgan lọ́wọ́ tó jẹ́ wípé ìwà jàgídíjàgan ni wọ́n fi hàn. Àṣà Yorùbá kò fààyè jàgídíjàgan lẹ̀. Therefore, there 2+2 ẹ̀sìn ló ń ṣe òṣèṣìn. Ó lágbára pọ̀ lénìí. Ọ̀rọ̀ ń bẹ níkù mi màá dẹ̀ máa bù fún yín wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́. Ẹgbọ́n náà ọmọ àṣà tó màṣà kò ní ṣàìṣà gbogbo ohun tó ní nípa rẹ̀ káṣà rẹ̀ mọ́ bá àwọn mi ni. Ẹni tó bá màṣà rẹ̀ dáadáa kò ní fẹ́ káṣà òun kó parun. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáńlá ayé. Àṣà ọmọ Yorùbá àṣà wa gangan ó dọwọ́ yín kò gbúdọ̀ bàjẹ́. Ẹ̀yin ẹ ti wá gbé àṣà Yorùbá dànù. Kó àwọn ọmọ yín ní èdè Yorùbá tó gbọ̀ngbọ̀n fi lé wọn lọ́wọ́. Ẹ wá ń kó èdè àtọ̀húnrìnwá ẹ̀ ń kó láwọn ọmọ yín lọ́wọ́. Èyí ò dáa tó. Bí mo ti sọ nínú àfihàn ohun tí à ń pè ní àṣà. Mo ní àṣà ní ohun tí à ń fi lé àwọn ọmọ wa lọ́wọ́ láti ìran kan dé èkejì. Àṣà tí a ò bá ti fi lọ́mọ lọ́wọ́ irú àṣà bẹ́ẹ̀ á máa parun ni. Ẹlẹ́sìn tó ń ṣẹ̀sìn. Irú wọn ni máa ń sọ wípé àṣà wọn ò gbúdọ̀ yọyọ nínú ẹ̀sìn táwọn ń ṣe. Therefore, there 2+2 wọn ò ní múra gẹ́gẹ́ bí ọmọ Yorùbá lọ sílé ìjọsìn wọn. Àti kọrin èdè Yorùbá nínú ẹ̀sìn tí wọ́n ń ṣe ó wá di ohun tó le fún wọn pọ́nrán. Ẹ̀sìn tó bá wù tó ń ṣe kò ní pé kó má sọ èdè rẹ̀. Kò sí ẹ̀sìn tí à ń ṣe nílẹ̀ Nàìjíríà tí ò fún wọn láàyè láti ṣàlàyé rẹ̀ pẹ̀lú èdè Yorùbá tó kì tí gbogbo sì kàn sí. Ẹlẹ́sìn tó ń ṣẹ̀sìn. Ẹlẹ́sìn tó ń ṣẹ̀sìn. Ẹ̀sìn ni wọ́n ń ṣe níbi tí wọ́n bá ti ń kóra wọn jọ tí wọn ò fààyè wípé kí a sọ òtítọ́ ohun tí èdè Yorùbá tó jámọ́ níbẹ̀. Ẹ wá gbọ́ àṣà ò gbúdọ̀ pẹ̀sìn lára ẹ̀sìn ò dẹ̀ gbúdọ̀ pa àṣà náà lára. Ohun tí ò bá ti dá nínú àṣà ẹ jẹ́ á yọ kúrò ká sì àrí wípé à ń ṣẹ̀sìn lọ́nà tó tọ́ ká má ba àṣẹ̀sìn. Mo ti gbìyànjú mo lọ sí àwọn orílẹ̀-èdè kan lágbàáyé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run náà ni. Nígbà tá a dáwọ́ orílẹ̀-èdè yìí a rí bí wọ́n ti ń ṣe ẹ̀sìn wọn ẹ̀sìn ìbá pàtàkì jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé àwọn onígbàgbọ́ àtàwọn mùsùlùmí lápọ̀jù lórílẹ̀-èdè Nàìjíríà. A
rí bí wọ́n ti ń ṣe àwọn ẹ̀sìn láwọn orílẹ̀-èdè yìí pẹ̀lú àṣà wọn tó ń gbé ẹ̀sìn tí wọ́n ṣe yìí tí wọ́n ń gbé lárugẹ. ẹ má jẹ́ ká wá máa lọ ilé ìjọsìn ká wá gbé àṣà wa ká gbé pamọ́. wàhálà ètò yóò fàyè kí ijó dáadáa lénìí torí ọ̀rọ̀ tó ta kókó tí mo mú wá lénìí ọ̀rọ̀ tó kí tí nǹkan kí bẹ́ẹ̀ ni. mo ní mi ò ní parí rẹ̀ lénìí màá parí ẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ kí n lè fàyè fàájì díẹ̀ lẹ̀ fáwọn èèyàn mi. òjò ń sọ̀jòjò àní òjò ń sọ̀jòjò òjò wá ń jólè bá aná tí ń jó òjò òkúkú sójú ẹ̀yìn èèyàn mi òjò ń ṣe bẹ́ẹ̀ òjò ń dọ́gbọ́n sí ni òjò ń gbé nílùú ọjọ́ níbi tójò ti ń rọ̀ òjò ó pa òjò nílùú ọjọ́ òjò wá ń yẹ́nà lẹ́bàá iná tí ń jó kó tutù ó bàbá àpá òjò ni. ẹwà èdè Yorùbá òun lẹ tún gbọ́yẹ̀ lápá abẹ yẹn. ó èdè Yorùbá ọ̀gá kì í bẹ́ẹ̀. àṣà wo ò gbọ́dọ̀ parun ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa lédè Yorùbá ká kọ́ wọn ní ìmúra Yorùbá ká kọ́ wọn ní àwọn oúnjẹ tó ní kèmí nú tó máa mú kára wọn lè kékeré. ó ṣe ni láàánú àwọn ènìyàn ti gbé àṣà wọn dànù. àwọn ọmọ wọn ò mọ bí wọ́n ti ń ṣe àwọn oúnjẹ Yorùbá. ó lágbára lápá bí ẹjẹ́ àfijọ́ káfijọ́ dẹ̀nsì ẹ̀ díẹ̀. bí ìwọ bá wà mọ̀ tó yẹ ká sọ lórí nta àgbéyẹ̀wò lénìí fi kọ́mẹ̀ntì ẹ̀ sísàlẹ̀ póòsì yìí jẹ́ ká gbọ́n tí wọ́n náà lè rí sọ nípa àwọn ẹlẹ́sìn tó ń ṣẹ̀sìn. a sì wá nọ́mbẹ́ lórí ètò wa ìyẹn pàtó ẹlẹ́sìn tó ń ṣẹ̀sìn. àròjọ mùsùlùkùn á tún máa pàdé lórí ètò yìí lọ́jọ́ mẹ́jọ lágbára lọ́rùn ọba lágbára lédè. lágbára lápá bí ẹ mo fẹ́ jọ. ó máa bẹ́tà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọpẹ́yẹmí jákèjádò àgbáláyé. kí n tó máa lọ lénìí kí n sáré máa dúpẹ́ lọ́wọ́ èèyàn olólùfẹ́ mi káàkiri àgbáláyé ẹ ṣeun fún àtìlẹ́yìn yín nígbà gbogbo. ọ̀rẹ́ títí ọjọ́ mẹ́jọ táwọn máa pàdé lùgbẹ́jọ́ Ọpẹ́yẹmí yín náà rẹ o ever young presenter ọmọ àpátápẹ́ ìrètí òsè forí sọ ẹni forí sọ mi ìyẹn kẹrin ní tèmi gọ́bá dìgbòlù ìyẹn wọ rìsáàfù a máa pàdé lọ́jọ́ mẹ́jọ kò ní bàjẹ́ lágbára Ọlọ́run ẹ jẹ́ máa dẹ́nsẹ́ lọ.